èrò jẹ́ àlọ́ Èkó Àkété sílé Simisola ọmọ Ọláìyá èrò jẹ́ àlọ́ Èkó Àkété ẹ jẹ́ àlọ́ Èkó Àkété ẹ jẹ́ àlọ́ Èkó Àkété sílé Simisola ọmọ Ọláìyá ẹ jẹ́ àlọ́ Èkó Àkété. Orí o Simisola lónìí ọjọ́ ìbí rẹ̀ èmi bọ́ gbósùbà káre fọlọ́hún ọba tó lóhùn lọ dáadáa tó dá ọ tó dá ọ tó dá ọ tó dá ọ pé tó dá ọ tán tó dá ọ sí tó tún dá ọ sínú ọlá ọmọ bọ́lá o mọ́ gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan máa gbé tọ́látọ́lá máa gbé tọ́látọ́lá òrò ọmọ ọ̀la nìyọ́ ìwọ gangan lọ́mọ Ọláìyá ọmọ wù mí ló lò ní o everybody yẹ bìlọ̀ àmọ̀kẹ́ ìwọ lèmi kí lọ́wọ́lọ́wọ́ ọmọ ládàbí ilé owó bó ti sára rùmúrùmú bẹ́ẹ̀ ló níwà ire apọ́nbẹ́kọ rẹ ẹlẹ́yinjú ẹgẹ́ ẹlẹ́rìn ẹ̀rẹ̀yẹ bọ́kùnrin ò bá fọ́jú tí ó sì ponú yóò mọ̀ pé ó dára ó dùn ó ṣe é mú sáyà ó rẹwà lóbìnrin àjogúnbalẹ̀ wà nínú iye tá a ti bí ọlọ́mọ. lójó fi gbogbo ara ṣe wà bẹ́ẹ̀ àjogúnbalẹ̀ ńlá nílé bàbá rẹ̀ wọ́n gbàgbé pé arẹwà obìnrin ní jẹ́ Simi ló jẹ́ ń ṣe wàhó lọ́jọ́ tí mo gbọ́ pé Simisola ló ń jẹ́ Ọláìdé lè jẹ́rìí sí ẹ̀gbọ́n rẹ̀ gidi òun gangan ló ní máa kí ọ Shekinat Ọláìdé ọmọ Ọláìyá òun ló ní máa kí ọ dáadáa èmi kí bàbá ọlọ́jọ́ ìbí òní Alhaji Sulaiman Ọláìyá Ajídọ́wà lè tó bọnu aláṣẹ iléeṣẹ́ ńlá tó gbọ̀nra wọ̀ aláṣẹ Sonet Tire and Wheel Service Center àwọn nájọ́ mọ̀ yé mi pé ọlọ́jọ́ bí òní jésì náà tẹ̀rí tọ̀yàyà pẹ̀lú tẹ̀rí balógun bá gbogbo ayé ṣe òrékè lẹ́wà mọ́ ọ̀rọ̀ kẹ́kẹ́ bí alàgbàlúgbò omi àmọ̀kẹ́ àwẹ́lẹ́wà bó ti fẹ́ wà jẹ́ ní mọ́lẹ̀ níbí wàá bà ní mọ́ra ọmọ eré tó níwà ire ọmọ eré níwà ọmọ eré lẹ́yìn ọmọ eré dodo ọlọ́jọ́ ìlú mo sì kí ọ ní mi ò tí kì ọ rárá jẹ́ sáré kí mọ́ sí rẹ̀ gangan àníkàdé ayọ̀láyà Sherifat ní jẹ́ ìyá wa alálùbáríkà ọmọ ọlọ́jọ́ bí ìwọ dànù yá kọ́kọ́ mọ̀ kí wọ́n lè bọ́ Àkété arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ́ ká tó mọ̀ relé bàbá àti yeye tó bí ọlọ́mọ torí orí ló fi ìdẹ́kọ̀ọ́ kì í ṣẹ̀ṣẹ̀ tá a tún rí ọ̀dàgbà nílùú Èkó ibẹ̀ ló tún fi ṣeré ajé òkúkúrú sọ ó ń bẹ ní olókun yanturu ọ̀rọ̀ ó ń bẹ ní ọlọ́sà eré ènìyàn wo ló ní kò sómi lẹ́kọ̀ọ́ bá ń bi wọ́n pété ló la bàtà bútú bàbá omi kó mu èdè bá ń bi wọ́n pété ló la bàtà bútú bàbá odò kúrò ìlú tí iléeṣẹ́ pàpọ̀ jù sí as far as this country is concerned ìwọ kan ti dánmọ ẹ̀yọ̀ ó dánmọ òòsà ni ó sẹ̀ má sẹ́kù tere lórí ọ̀sà mọ̀ tóbi lọ́wọ́ ẹ̀ ní òjijì orí ni kútere ń gbà. wò ó tẹ́ ẹ bá wá mi tẹ́ ò rí mi ọlọ́jọ́ bí òní mo bá ròde àní tẹ́ ẹ wá mi tẹ́ ò rí mi Ìbàdàn ni mo lọ. Simisola ọlọ́jọ́ bí òní ìwọ lọmọ Ìbàdàn mèsì ẹ̀kọ́ èmi mọ̀ délédélé jẹ́ mọ́ kí ọ ní kí ìyanu agbélé oníwọ̀wọ̀ ní ti yín ìdí òro ọlọ́ṣọ́ọ̀ṣì nìbàdàn ìwọ lọmọ òjé Ìjẹ̀gà ó ní ẹ bá mú rẹ bọ̀ nínú oko ìwọ lọmọ ẹyẹ sásá mú mi lóde ilé ìwọ lọmọ ríni abẹ́rin pòyẹ̀kẹ́ ìwọ lọmọ búnibúni abẹ́bú wọ́ntìwọ́ntì ọmọ ojúbú ni ó jẹnu lọ ìwọ lọmọ Ìbàdàn àjọ sásámọ̀sá àjọ yàyà àmọ́yà ọmọ Ìbàdàn májàmájà ìjà gbòòrò níjà Ìbàdàn ọmọ òkú mọ́ bùkẹ́ ọmọ wòyíra kó mọ́ bá ẹrúkẹ́rú àbílálá lẹ́nu ìwọ lọmọ wòyíra kó mọ́ bá arágbákígbá ìgbàgbígbá gẹ́gẹ́ ń sọ Ìbàdàn ní Ìbàdàn bàbá rẹ Ìbàdàn ìlú Ògúnmọ́lá olódòdó kẹrin lójú ogun ọ̀tẹ̀ gbòǹdò mọ́lẹ̀ lójú ọ̀nà sómi sùúrù ìwọ lọmọ pínre láàrẹ pínre ọkàn gbọ́dọ̀ dùn kan ọmọ sàkìtì wíwí lásán ọ̀gbárò ọmọ àpàrọ̀ jẹ́gẹ́dẹ́ etí iye mẹ́tù ọmọ jẹ́ ní wíjọ́ kí gbogbo rẹ̀ ó sì mọ gbọ́n lẹ́lẹ́lẹ́lẹ́ àìnílé bàbá kámọ́ ní ti yeye ó yẹ jámọ́ rẹ̀ rúwà ilé ìyá rẹ̀ ìwọ lọmọ èrúwà òjòkó àgbẹ̀dúdú orí kele àkùkọ kàkàrà tí ń kọ́lé ìrúwà òjòkó àgbẹ̀yìndẹ́jọ́ wọn ọmọ akúnyẹ́mọ̀bà labalábá ọmọ arókàmọ̀bà labalábá ọmọ akúnyẹ́mọ̀bà
labalábá ọmọ aróka mọ̀gbà labalábá. Èjìṣà ọ̀pọ̀ olókìkí èjìṣà tẹ́mi sílẹ̀ wọn ò bá dẹ̀ níwá ohun tí mo bá wáyé torí ẹ̀ nílò. Ọmọ èrè mọ́ gbọ́ mi yéké. Ó ní sìn wọ́n wáyé oṣù ọdún òyìn lọ́dún tó ń bọ̀ a ò ní wá ọtí. Àmì àṣẹ Èdùmàrè. Ọdọọdún báyìí là rórógbó làráùsà làrọ́mọbì lórí àtẹ. Ọdọọdún la ó mọ iyọ̀ tó mọ yan fanda lókè pẹ̀. Èyí tó bá wá ní kó o mọ̀ pẹ̀ láyé onítàn ni oníjọ̀la. Ìwọ ò ní bá wọn dẹ́bọ̀ rúbi o ò ní tẹ́jú lẹ̀ mọ́lẹ̀. O ò ní báráyé fọwọ́ tí gẹ́ngẹ́. Ọwọ́ tí ò bá ọ ṣiṣẹ́ kò ní gbèrè iṣẹ́ rẹ̀. Ọmọ rẹ̀ àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ yẹnu bó o bá ti ń lọ rè ó mọ̀ bọ̀ rè. Ọmọ aráyé ò ní fi ọ́pọ̀ bí lẹ́kún. Orí ẹ̀jẹ̀ kó o dàgbà lágbà kó o lówó lọ́wọ́ kó o ní láàyè. Orí ẹ̀jẹ̀ kó o sọmọ báwo bí rẹ̀. Happy birthday to you na. I wish you long life and prosperity. Happy birthday o. Ẹ jẹ́ a lọ Èkó Àkété, ẹ jẹ́ a lọ Èkó Àkété, sílé Simisola Ọmọláyà, ẹ jẹ́ a lọ Èkó Àkété. Thank you for watching our video. Please don't forget to subscribe to our YouTube channel for more videos and follow us on Instagram, Twitter and Facebook at Apata Ewi. We love you.